Ẹ kú ojúmọ́ o, mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ mi ni Lateef Àkàndé Ọláwálé ọmọ Bámgbóṣé. Ìlú Ìbòrò ni wọ́n ti bí mi ní Àrúwá ayé wa, ní ilé agboolé Arówàgbọn. Mo jẹ́ ọmọ ọkùnrin, mo sì ti fi ìgbà kan jẹ́ iṣẹ́ ajórinmọ́rin, ṣùgbọ́n ní ìsìn iṣẹ́ àgbẹ̀ ni mò ń ṣe. Mo rí wa lórí ìkànnì yìí, gbogbo àwọn ìbéèrè tí a béèrè mo sì ṣetán láti dáhùn. Ọlọ́run á sì fún wa ṣe. Ní alákọ̀ọ́kọ́, kò sí nǹkan kan tó dáa jù, kò sí nǹkan tó rẹwà jù ju ìwà. Ìwà ni alákọ̀ọ́kọ́. Tí èèyàn bá wà tí kò bá ní ìwà rere, orí yẹn kàn wà lásán ni. Ojúṣe òbí sí àwọn ọmọ òun ni láti kọ́ wọn sí ọ̀nà rere, láti fi ìwà rere kọ́ ọmọ, láti fi ẹ̀sìn tí wọ́n bá mọ̀ nípa ẹ̀ láti fi kọ́ wọn. Bákan náà, ó wá ṣe dandan kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀ púpọ̀, nítorí wípé nǹkan tó dáa púpọ̀ jù ni kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀. Ẹni tó bá wà tí ò bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó ṣákọ̀ wà ni. Ìfẹ́ ìlú ẹni ó ti bẹ̀rẹ̀ látorí àwọn ọmọ, ìyàwó, àwọn ará tó bá súnmọ́yàn tó jẹ́ bí abínibí, ibẹ̀ ni ìfẹ́ ti bẹ̀rẹ̀. Ìfẹ́ yẹn náà ló sì máa hàn ní àdúgbò, náà ló máa hàn ní àárín ìlú. Tí a bá nífẹ̀ẹ́, ìfẹ́ ṣe pàtàkì púpọ̀ láti lè máa ṣe déédéé pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ. Bí ìfẹ́ bá wà, kò sí pé ẹnìkan ń bẹ́nìkan jà, ẹnìkan ò ní, kò sí pé ẹnìkan ń rí láìfì ara wọn, ẹnìkan ò ní rí àléébù ara wọn pé ó ti ṣe báyìí lánàá, ní tó bá ti ṣe fúnra lánàá ó ti kọjá, yẹn ti lọ nìyẹn. Ó wá ṣe pàtàkì kéèyàn kọ́ ọmọ ní ẹ̀kọ́ ní ibi tí ayé dé nísìn. Ó ṣe pàtàkì kéèyàn kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ níwọ̀nba bí agbára òbí bá ṣe mọ, torí pé kì í ṣe gbogbo wa, ọwọ́ wa ò lè dọ́gba bákan náà. So bí kálukú bá ṣe kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, kí ọmọ yẹn náà sì tún ara ẹ̀ kọ́. Bí wọ́n bá bíyàn nílé kan, oníyẹn gbọ́dọ̀ tún ara ẹ̀ bí. Tó bá jẹ́ ìdílé tó dáa ni, kẹ́niyẹn máa ṣe dáadáa sí ju àwọn aṣíwájú lọ. Tó bá jẹ́ ìdílé tí wọ́n, torí ìka ò dọ́gba, tó bá jẹ́ ìdílé tó ṣe bákanbàkan ni, àwọn yẹn náà gbọ́dọ̀ tún ara ẹ̀ bí. Tí wọ́n bá tún ara ẹ̀ bí, á di àtúnbí. Lẹ́yìn náà, lórí pé bóyá àti máa tọ́jú ilé, ó ti bẹ̀rẹ̀ bí oúnjẹ jíjẹ, ìtọ́jú ilé ti bẹ̀rẹ̀. Ó ṣe pàtàkì nítorí pé kì í ṣe àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀, kò sì lè pín sórí wa. Ó ti wà ká tó délé ayé. Láti lè máa ṣe ojúṣe òbí nínú ilé pẹ̀lú àwọn ọmọ tí Ọlọ́run bá fún, èèyàn sì gbọ́dọ̀ máa ṣe déédéé pẹ̀lú wọn. Kéèyàn dẹ̀ kọ́ wọn ní ẹ̀sìn. Bákan náà, ohun tí ó wá jẹ́ gbòógì jù ní ọkàn tèmi lórí ọ̀rọ̀ èdè Yorùbá, ohun tó lágbára díẹ̀ ni. Àkíyèsí mi ni wípé bí a bá wo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́tùn lósì, tàbí aládàáni náà ṣá, tàbí ti ìjọba, ohun tó wá rú mi lójú sí ni pé wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ èdè Yorùbá níbẹ̀ mọ́. Kí ni yẹn ó sì wá burú, ó burú pátápátá. Nígbà tí àwọn ìjọba náà sọ níjọ́sí pé wọ́n máa gba olùkọ́ tó máa kọ́ wọn lédè Yorùbá, wọ́n máa ṣe ààrin tó jọ ìyẹn iní. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a tún wá jẹ́ òbí, wọ́n bá ní ká kọ ìwé kan fún àwọn ọmọ pé wọ́n fẹ́ ra ìwé kan tó bá ti jẹ́ ìwé Yorùbá. Wọ́n lè sọ pé kí ni wọ́n rí nínú ibẹ̀ yẹn, kò sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ jáde. Láti bẹ̀, àwọn àṣà àti èdè Yorùbá ó ti ń lọ díẹ̀díẹ̀, ó tiẹ̀ ti lọ gan, ó ti lọ, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Bàbá ní kí ọmọ Yorùbá mi pa òwe, á kàn dorí ẹ̀ kọlẹ̀, á sọ bákanbàkan. Ìyẹn bẹ́ẹ̀ ló wá rí lórí ìkànnì ayélujára. Bí ọ̀pọ̀lọpọ̀ bá fẹ́ dáhùn èdè Yorùbá, tí wọ́n bá ti lè kọ Yorùbá kan ṣoṣo,
wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ èdè míì, àṣàlù èdè míì, wọ́n á máa fi sọ ìtumọ̀ nǹkan yẹn lọ. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí ó bá ń rí bẹ́ẹ̀, tí àwọn ọmọ bá rí kíní yẹn bí wọ́n ṣe kọ́ lórí ayélujára, àwọn náà ò ní mọ ìtumọ̀ nǹkan tí ó yẹ. Yorùbá sì ní agbára kan, ní pé bí Yorùbá bá fẹ́ sọ ọ̀rọ̀ kan tàbí wọ́n bá kọ nǹkan kan tí wọn ò ní fi èdè míì sí, wọ́n á fi àmì sí orí ọ̀rọ̀ yẹn. Bí wọ́n bá ti rí, bí àwọn tó mọ̀ dáadáa tán bá ti rí àmì yẹn, wọ́n ti mọ̀ túmọ̀ nǹkan tí ẹni yẹn sọ, á ti mọ̀ túmọ̀ ẹ̀. Bí kí a fi pàwé, bí kí a fi ṣe àṣàyàn ọ̀rọ̀ kan, tó bá ti fi àmì yẹn sí, á tètè yé àwọn tó bá kà. Ṣùgbọ́n láyé òde òní, bí wọ́n bá ti kọ Yorùbá kan, ó kù kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ àdàlú èdè mọ́, kàn lè fi júwe nǹkan yẹn. Kò sẹ́ni tí ò mọ̀ ká sọ ọ́, ṣùgbọ́n kíní yẹn ó ti burú jáì. Níṣe lèmi wá ń rọ̀ wá, bí a bá rí àwọn ọmọ wa, ká fi èdè Yorùbá gidi kọ́ wọn. Kódà ńṣe ni mo tiẹ̀ ń bẹ̀rù pàápàá. Ọlọ́run má jẹ́ ká rí, tó bá máa rí bí ọdún púpọ̀ díẹ̀ sígbà tá a wà yìí, Ọlọ́run jẹ́ kéde Yorùbá sì máa ṣe déédéé. Torí ẹni gbogbo àwọn tó ń ṣe akitiyan lọ́wọ́lọ́wọ́ báyìí lórí èdè Yorùbá, tí wọ́n ń ṣe akitiyan yẹn, inú mi ń dùn sí wọn, kí Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Ó jẹ́ nǹkan tí ó jẹ́ ọ̀rọ̀ ọkàn mi lórí èdè Yorùbá ní sísọ. Ká pòwe, ká fi ọ̀rọ̀ ṣe àṣàyàn ọ̀rọ̀, iṣẹ́ Yorùbá ni. Ṣùgbọ́n ní ayé òde òní, tá a bá wò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, aṣọ oníhòòhò ló kù tí gbogbo wọn ń wọ̀. Aṣọ tí mi máa tó jẹ́ pé gbogbo àṣírí ara wọn á ti hàn sílẹ̀. Àṣàkáṣà láti fi kọ́. Àwọn tí ìran wọn wà tó jẹ́ wípé ìran oníhòòhò ni wọ́n, ìrìn ìhòòhò wọn náà ni wọ́n rìn. Irú ìtarí lórí ìkànnì níjọ́sí tí wọ́n ní ọkọ àti ìyàwó kan tó ń ṣègbéyàwó tó jẹ́ hòòhò ni wọ́n wà. Mo sọ fún wọn níbẹ̀ pé kò sí ẹni tó máa irú ìgbéyàwó tó máa ṣe bẹ́ẹ̀ yẹn tí ò ní jẹ́ hòòhò ni àwọn ọmọ wọn máa rìn. Gbogbo irú àwọn àṣà bẹ́ẹ̀ yẹn ló ti fi kólé ayé já báyìí. Kí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn k'Ọlọ́run bá wa dẹ́wọ́ jákujàku bẹ́ẹ̀ yẹn kúrò. Ó ṣe pàtàkì lóòótọ́. Mo sì dúró síbẹ̀ yẹn nítorí àsọjù ọ̀rọ̀ ìjà ló máa ń dá sílẹ̀. Tá a bá sọ díẹ̀, k'Ọlọ́run jẹ́ kó yé wọn. Ọlọ́run bá wa túnlẹ̀ Yorùbá ṣe o. Èdè Yorùbá ò ní mẹ́rí o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Lateef Ọláwálé Àkàndé ọmọ Bámgbóṣé láti ìlú Ìbòrò. Ẹ ṣé o. Àwa ọmọ Yorùbá, wọ́n ní a kì í gba àkàtà lọ́wọ́ akítì. Ká má jẹ́ kán fi èdè àjèjì gbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ o. Ó dọwọ́ wa o. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o. Yorùbá dùn o.